Mọ́mì, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe yín? Mẹ́sẹ̀jì tí mo rí kí máa sáré bọ̀ mọ́mì. Ó rẹ̀ mí díẹ̀ ni. Mọ́mì, má jẹ́ ó rẹ̀yìn. Mọ́mì, má jẹ́ ó rẹ̀yìn. Mo mọ̀ pé ìwé náà ti mi. Tọ́wọ́ ibi tọ́wọ́ àyín ló sọ yín di báyìí mọ́mì. Mọ́mì, ẹ má ronú mọ́. Ìrònú máa ń fa àìsàn síyàn lára ni. Mọ́mì, aládùúrà ni Ọlọ́run máa ṣe. Mo mọ̀ pé àkóbá ni àǹtí mi máa jáde. Má. Mò ń gbàdúrà. Ọlọ́run mi ò fìgbà kankan dójú àdúrà tì mí. Bẹ́ẹ̀ni. Mo dẹ̀ mọ̀ pé lórí òun náà àdúrà mi máa gbà. Àmín. Mọ́mì, tí wọ́n lọ sọ́sítà. Àmú mi ẹja lọ bá yín ṣe rí ìlú inú mi. Mọ́mì ẹ ṣọ̀. Oore ta ó ṣe ta ó fi ra kó bá ta ó fi rẹ̀wọ̀n kó fún mi dá. Oore ta ó ṣe tí ó dìbì. Oore ta ó ṣe tí ó dọ̀rùn. Tudu, wetin happen? Tudu, you no fit talk. Hey, Mona come see o. Mona come. Mona come see Tudu. Mona come. See o. Mona see. See Tudu. Tudu. Wọ́n ní kí o bá mi ránṣọ, o bá mi rán. Ẹlọ́kàn káríwọ́ ni. Mo ti mọ̀ nǹkan tó ṣe o. Mo mọ̀ nǹkan tó ṣe àbí síwín ni o. Àbí síwín. Mo gbélé rí o. Wọ́n ní kí o bá mi ránṣọ, o bá mi rán. Wo, àfọlọ́pàá mú ẹ. Ọlọ́pàá, after everybody.